بالعالمين نحمده سبحانه وتعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وصحابه ومن اتبع بدعوته واستنى بسنته إلى يوم الدين يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار عباد الله كنا في عشر الأواخر من شهر المبارك وهي شهر رمضان عباد الله لا بد أن نتكلم من خصائص هذه الأيام المباركة وكذلك نتعرف وما هي هديه صلى الله عليه وسلم يعني فيها من عشر الأواخر من رمضان عباد الله أولا فأوصيكم ونفسي بتقوى الله وطاعته واغتنام شعر التقوى بالتحصيل على درجاتها والنيل أسمى مراتبها فإنها خير زاد وأرجى زهرا قال تعالى وتزودوا فإن خير الزاد التقوى واتقوني يا أولي الألباب عباد الله أي أشهر الأواخر من رمضان قد أطلت علينا إذانا بختام شهر رمضان المبارك تستهز همم المتقين وتشد من هزم العابدين لاقتداء بأدي سيد المرسلين فهذه الأشهر الأواخر التي كان رسول الله صلى الله عليه وسلم من الحديث الذي أخرجه الشيخان البخاري ومسلم في صحيحيهما حيث قال لما دخل عشر الأواخر من شهر رمضان كان رسول الله صلى الله عليه وسلم شد ميزاره وأحيا ليله وأيقظ أهله عباد الله فهذه الأشهر عباد الله قد خص ربنا جل وعلا بفضائل جمة وخصائص مشهودة وهذا من كرم الله تعالى وعظيم جوده وإحسانه أن جعل خير ليالي شهر أواخرها ليزداد المحسنون ويستدرك المقصرون ومن أسباب البركة والفضائل وأسرار المصوبة الأجل لهذه الليالي أنا فيها ليلة القدر تلك ليلة المباركة التي أنزل في القرآن هدى للناس وبينات من الهدى والفرقان والتي هي خير من ألف شهر في العبادة والدعاء والقيام قال سبحانه وتعالى إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى متلع الفجر
الحمد لله وكفى والصلاة والسلام على نبي المصطفى صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن اهتدى بأثره واستنى بأديه إلا يوم يرث الله الأرض وما عليها وهو خير الوارثين. لقد أخرج البخاري في صحيح بسند عن عائشة رضي الله عنها أنها سألت النبي صلى الله عليه وسلم أرأيت إن وفقت ليلة القدر ما أقول فيها؟ فقال له رسول الله صلى الله عليه وسلم جوابا لسؤاله حيث قال اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك العفو تحب العفو فاعف عنا اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى يا رب العالمين. أدعوكم فو الله سبحانه وتعالى تكاد على كمي أتي كالسكو كلمة بلوري دادا تتي داسكوي أولا باتين بسي جامو فوا أولا باتو جاك بي لنا للو وا أدور لوتين وا أجاك بي توبا جاك بي كيتا يمي إكيتا لكياما إيتمي أتي يورينا كسودو أنتيو تي وا kusodo eni tin pese re yato si Allah subhanahu wa ta'ala atoro aleku ke aleku ge feni ti fi lore julo nu eda olohun ona la nabu muhammad awon ara ale re awon sahaba ati gbogbo olulusemi aye olujosin bi Allah se juwe re ta nabi de sese ike atola na majo ma lori anabi fi kare awon sahaba awon iyawo awon aromodo ma re majo wa na konu ke na olohun eyan risin olohun eleyi ti o pamo eleyi ti o de ruju pe gbogbo wa la mi pe a ti wa ni mewa gbeyin ninu osu ramadan ramadan ti wo la n soro npe oni ramadan eyi to se dede tegberun odun kan 100 odun merin 137 leyin ta nabi sallallahu alaihi wasallam to se hijra lati makkah na silu medina eyin rusin olohun to ba lo ke bi se si se ri ni boro de se ri ni pe a se gbogbo n to ba ni bere o ma lopin ni gbogbo ta ba ti bere re yo lopin eja beyin wa o lana la bere ramadan o loni ati nka ma wa gbeyin nipa ta ba rijo bi melo ni isin a ma mura pe aku odun abi aku asiku odun eleyi tin tumo pe watilkal ayyam nudawwilu abaina nas o je oye wa wi pe awon ojo ibo o se ma yi ni ta ba ti lo a ma tete yara lo koda indallat ala shay'in ti o ba ma toka lori nkankan yo ma toka lori ala qurbi sa iye tumo pe ojo aye pipare re titan re o ti sumo iye tumo pe ta ba ti nlo osu bi gba ta nlo ose ta ba ti nlo ose bi gba ta nlo ojo ko si tin tumo koja wi pe aye tin kase lo tori pe allah subhanahu wa ta'ala yo yo barka ko nu asiko ogoro awon eyin onile tete moju to to ye ki won moju to emi atayimo yo wa ko enu eni ti o moju to tolorun tori eda eyan rusin olorun un tolorun ba la tori eda wa oni josin enu pataki re la wa lori e o na ni mewa to gbeyin allah subhanahu wa ta'ala lara ke anu to se fun wa on lo fi fi alamari to tobi ko wa fi si bere o wa fi si gbeyin ninu eni ti o fe ko susu pe ma ko susu o ojo aye ko sigba ta ma fi ko susu nbe iza habati ri'au ka faktani muha gbogbo gba tolorun ba fe mi ati elokun la lafia ta ni semi ta roju raye eja tete koro ngba na fa inna li kulli asifatin sukun gbogbo atagun ta ri tin fe ma duro odo tin temi ati eja ngba o ba di lola ni le goke mo furara wa la so fa ma pe eja duro na ele tori pe a le goke o kun yi o le goke mo asiko to kun le goke asiko ta le be asiko ta le fo ati ka tete ya lo lati tele tolorun ka tete ya lo lati pa palese kale n ta de lo ba lola to lore jowo ati le ati le ta nda mu tori e lo eyan rusin olorun usikum wa nafsi bi taqwallah eleyi to pataki ju tawon olumo ile ba salaif salaye fun wa gbogbo gba ti won oye ba sasole re to ba la na sasole re fun wa o na ni payo olorun
àwọn olùmọ̀ọ́mọ́ tún tẹ́kù ọ̀lá wọn a mọ́ tún sí ìtẹ̀lé ń tọ́lọ̀ lóhùn fẹ́ ìjìnà sí ń tọ́lọ̀ lóhùn fẹ́ bí mo ṣe ń sọ fẹ́mi ara mi bẹ́ẹ̀ ni mo ń sọ fẹ́yìn náà wípé ẹnu wọn bá tó kù yìí ẹjẹ́ kọmi inú ọlọ́run bẹ́ẹ̀ ẹnu wọn bá tó kù yìí ẹjẹ́ wo àwọn iṣẹ́ wo la rí ṣe nínú ogun tó ṣáájú tá a fẹ́ tètè lépa bá tọ́ba aládẹ́ lóhùn fún wa nú ẹ̀ ọlọ́run mọ̀ ṣe lé wọ̀ fún wa ọlọ́run ẹ̀yin ẹrúsìn ọlọ́run ló fà tọ́ bá láà sọ fún wa wípé what is the wedu ẹ pèsè kálẹ̀ ẹ prepare kálẹ̀ torí ọ̀la tíṣẹ́ òní ṣe ṣe irun òní ṣe kí àwẹ̀ òní ṣe gbà tájúdò òní ṣe ṣe kí láà fi pàdé rẹ̀ what is the wedu ẹ pèsè ibi ilẹ̀ ti lè kírun ibi ilẹ̀ ti lè gbà wẹ̀ ẹ tètè prepare rẹ̀ kálẹ̀ nítorí tèmi fa iná ayọ̀rọ̀ zaadi takwa ń tẹ́ lè palẹ̀ ṣe kálẹ̀ tẹ́ ní pòfo rẹ̀ òun náà ni kẹ́ ṣe tèmi láyé wàtàkù ni ẹ wá tẹ̀lé tèmi yá ulil albab gbogbo ẹni nínú rò wọn ni àwọn olùmọ̀sọ pé ànábì sọlọ́láhu alayhi wa sálám ó ní alkayisu mandana nafsa alkayisu ẹni tá a lè pè lọ́jọ́ gbọ́n èèyàn òun lẹ́nu ti ń ṣèṣirò rẹ̀ pé ẹ wá níbi tí ramadan dé dúró yìí kí ni mo ti rí ṣe mbẹ́ níjọ́ tí mo tiẹ̀ ti dọ́mọ ọgbọ̀n ọdún yìí kí ni mo ti rí ṣe mélòó ló kù tí ń lò dana nafsa yóò máa ṣèṣirò ẹ̀mí ara ẹ̀ bóun ni mo lò kò ní máa jẹ́ni tí ó máa sọ̀rọ̀ lórí bàdé a máa yà mí lẹ́nu a máa bà mí nínú jẹ́ pọ̀ ó yẹ ká ṣe bàdé ramadan náà pé àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́run a fẹ́ sa ayẹyẹ pa àṣẹ ramadan náà 1443 ẹrú ẹni bẹ́ẹ̀ ṣẹni tí ń ronú dáadáa ẹni tí ó bá ronú gbé bàdé kalẹ̀ pé ọ̀rọ̀ ayẹyẹ kọ́ yìí ń dínkù ní mélòó ló kù dada nafsa yóò ṣèṣirò èyí tó lò ṣáájú dada nafsa yóò ṣèṣirò mélòó ló kù tó kù tó wọn lò wà á mi lálẹ́ ìmọ̀ àbáàdà ìmọ̀wùtì yóò wá rò pé ó yẹ kí n ṣiṣẹ́ torí ijọ́ tí ò ní sáàyè àti ṣiṣẹ́ mọ́ tápàdé ọba tó dá wa. Allah subhanahu wa ta'ala nínú àǹfààní tó wá fún wa nínú hadithi tí a fáwa Bukhari àti Muslim gbà wá wọn là nábì sọlọ́láhu alayhi wa sálám ọ̀rẹ́ wa olólùfẹ́ wa ẹni tó mọ̀ jọ sí ń ṣe ẹni tí wọ́n fi rán jùlọ. Wọ́n ní tí mẹ́wàá àgbẹ̀yìn bá wọlé bó ṣe wọlé bẹ́mi àti ẹ̀yìn táàtì ìmọ̀ mélòó là á ṣe lẹ́yìn rẹ̀ tí mẹ́wàá àgbẹ̀yìn bá wọlé bá nábì sọlọ́láhu alayhi wa sálám wọ́n ní ṣàdàmì ìdára yóò tún wá lé lókun ìyẹn ni pé ó kún bí ìgbà tó rìsáàbù tí àbàtà máa lẹ́yìn ó ń rìsáàbù àwọn agbára kan àwọn wẹ́pọ̀n kan tó fẹ́ lò ó wọ́n ń tọ́jú rẹ̀ tó bá dá àsìkò kan ní yẹ́sì àsìkò tó wáyé ká lo wẹ́pọ̀n ìdé ní ìsìn ìyẹn ni pé yóò máa sùn díẹ̀ díẹ̀ láwọn ọjọ́ ogún ọdún sọ ṣáájú yẹn tó bá ti wá di eléyìí àwọn orun tó ti sùn yóò máa cover rẹ̀ back ìyẹn ni pé yóò wá forun yẹn lẹ́ẹ̀lẹ́ ju ti tẹ́lẹ̀ lọ ṣàdàmì ìdára yóò lé lókun kódà kò wá ní fimọ́ bẹ́ẹ̀ wà á yìí kọ́dọ̀ àhàlẹ́ yóò tún wá jí àwọn ará ilé rẹ̀ ẹ wọ ànábì sọlọ́láhu alayhi wa sálám eléyìí a máa yà mí lẹ́nu pọ̀ báwo yẹn bá lọ bí tán ti ń ṣeré mọ́dé táwọn bí tán ti ń ṣeré àgbà táwọn yẹn ti ń dààmú tí wọn ò ní gbóore ń bẹ̀ wọn ò mọ ọmọ mẹ́bí lọ ànábì ò kí ń wò pé torí pé ó jẹ́ ìyàwó òun torí pé ó jọ ọmọ á yìí kọ́dọ̀ àlà tó bá di mẹ́wàá àgbẹ̀yìn ń gbò bá di lóru yóò jí wọn ẹjọ́ sùn díẹ̀ sí ọ̀rọ̀ orúkọ yìí á yìí kọ́dọ̀ àlà Allah tiẹ̀ wá sànú wa kò yẹ kárínú wa ọgọ́rọ́ nù àwọn ọ̀dọ́ táàrin lè jí lásìkò yìí asuwa strike àwọn tí wọn ò sí strike ìgbà láyé wà fún wọn láti ṣe tahajjud gbogbo ọmọ tí ń jẹ secondary school wálẹ̀ pátápátá àwọn náà wà lọ́lùdé yes ṣe àmọ̀ pàǹfààní tó tóbi là láàfẹ́ fún wa àì kọ́dọ̀ àhàlà kò sí tó bá stop wa láti mọ́ jíyàwó wa yóò jí àwọn ìyàwó rẹ̀ àì kọ́dọ̀ àhàlà torí kí ni wà á yà á lẹ́yìn la yóò wá jẹ́ni tí gbogbo òru rẹ̀ bí ìgbà pé òru yẹn kò ní fi sùn mọ́ eléyìí ni ṣe sí òjíṣẹ́ ọlá ìkí àtọ̀lọ́lọ́ kó máa bá ẹ̀yẹ rúṣin ọlọ torí kí ló fà tá nábì fi ṣe bẹ́ẹ̀ ìyẹn ni wípé líyànà ẹ̀ lákàràmọ̀ wọ́ ìtààlà láti rí ọrẹ ń ta oore tí àlá tó ṣe kíni tó pa léṣe kalẹ̀ dé wa tó wà nínú òru mẹ́wàá gbẹ̀yìn líyàzdádẹ́lmọ̀sínún àwọn tó ń ṣe dáadáa bọ̀ tẹ́lẹ̀ wọ́n tún wá múra àwọn tí wọ́n ń ṣètọrẹ àánú àwọn tí wọ́n fúnyàn lóúnjẹ àwọn tí wọ́n sànú ọmọ òru kan àwọn tí wọ́n kíkìyàmú lẹ́yìn àwọn tí wọ́n ka alukur'an wayudrikwayastadrikolmukasirun àwọn tí wọn ò tí ì ṣe dáadáa pé ọ̀gbọ́n mẹ́wàá gbẹ̀yìn wọ́n ní filẹ̀ jẹ́ ó lọ ìyàní mẹ́ fi jẹ ni èyí ò lè tètè múra torí òru yìí ẹ̀yìn ẹrú sin ọlọ́run wáyé tí allah subhanahu wa ta'ala tó fi ru alábàyí sínú òru yìí
or especially orume wa gbe yin wa ito fi ribe yaqtasu bi ra'mati man yasha e to wo ala no man da salesa fun rara re yaqtasu bi ra'mati man yasha law su'ilta tababi wa ma iya khairul ayyam awon ojo wo lo lore una ka farqu baina layali wa ayyamin iya to wa laarin ojo atoru a ni awon ojo to lore ju ayyamul ashr min dhul hijja awon ojo san ninu osu akoko dhul hijja osu kini dhul hijja wa afdalul ayya wa afdalul layali awon oru to wa lore ju ona ni ashrul awakhir min shahr ramadan ona ni mewa gbe ninu osu kini ninu osu ramadan ninu odun osoru mi to lore to won ni tori kini won ni fi a ninu oru yen ninu awon ojo mewa yen loba Allah subhanahu wa ta'ala lo so alquran alapele kale ninu oru yen quran tan kai ta fi se iwe to sona iwe mana iwe orire iwe bukun iwe ta fi se dari semi aye wa ta fi roju re oba Allah alqiyama ninu oru yen la Allah so kale awon olumani o da ke o tun laylatul suratul qadir ko tun ka won ni gbata la o soro re won lo so pe inna anzalna won lo so te inna anzalnahu daju daju awa la so kale won ni ko wa so pe inna anzalnal qur'ana fi laylatul qadr limadha udmira subhanahu wa ta'ala alquran huna wa abara bi damir sha'an allah wa lo inna anzalnal qur'ana tori pe la shakka inda ulama wala ikhtilafa bainahum ko sani se meji laarin olugbagbo ododo pe n to so kale yen o fe ka ma pataki re ko wa da koro wa lo pronoun re emi mo so kale a wa le mo wa di pe ki lo so kale n ta ti mo o wa ni kini fi laylatil qadr abara hadha ash-sheikh yasir qadi oni abara subhanahu wa ta'ala bi laylatil qadr o wa ni al qadri o se ni maarifa yani al laylatu allati la shakka fi dhalik ona loru ka to ti gbajuma ta ti mo wa ma ma'na al-qadr kinituma al-qadr qadr awon olumama tun si pe takdir al-ashya isodi won won kankan wa qala ba'd al-ulama at-takdir walakin min al-qudra the night of majesty the night of decree the night of destiny iyan ni pe oru to je oru abi oru to tobi oru agbara oru ti mu kun benu e wa ma adraka ma laylatil qadr ire o se olohun bawo lo se fe mo borun yan se to le mo aya fe ni ba te loju se olohun o mo ya wa lenu po ta ba ri tawon yan kojo lawon ojo yi ta ni kini won se won ni won se laylatul qadr ngbangba won fe sayeye won fana won gbaga won te envelope o to alam yani lil ladina amanu an tahsha qulubahum li dhikrillah sasiko ti toni ka ku obi gbogbo eleyi pe laylatul qadr won ni akojo be bo la nabi se mon se o ya ko ti to wa na ijawo na la wa to fe mura se leyun ta ko ni bi ntun o pa wa la se lori e wa ma adraka ma laylatul qadr ere o se olon ba wo lo se mo boru yen se tobi to wa qala qatada afa qatada ni al laylatul qadr yaqtadi fi al umur taqdi fi al umur oba alawo ma pase ninu e yo ma pase awon oro kan wa tuqaddiru la ajal yo wa ma so di won pe eleyi o gun lemi ba eleyi o se lo lodun bi o se lo lo yin ije mu yo tun wa ma pin eleyi o lowo si eleyi die ni teleyi o po si igba bayi ni teleyi o bere o la alam takra qawlallahi ta'ala oni se ka gbo lo oba ala to so wi pe fi a fi laylatul qadr yufraku kullu amrin akim ibe lo nti mo pari gbogbo alamari oro omeniyan wa qad bashara rasulullahi sallallahu alaihi wasallam ololufe wa ni olore julo eni to da julo nu eda eni to ja laanu julo nu eda o wa so fun wa o fun wa ni rodunu kini rodunu to fun wa kama akhraja ashabul kutub sunan wa masaihi aisu qal qala rasulullahi sallallahu alaihi wasallam ma qama layla ma qama layla ihtisaban imanan wa ihtisaban gbogbo eni ba le dide nu awon oru to kun
imanan nigbagbo so ba dada wati saban to din wesan lodo ba la gufira la wu ma taqaddama min dhanbi o ka dide loru o yan na fila raka kan o yan na fila raka meji o yan na fila raka meta o ka qur'an die o toro aforiji ala ni gbogbo ese to se ngba todu ti bere n pare fun Allah subhanahu wa ta'ala o so fa ni surat al-isra bo se bo lo se wi oni famina layli fata'ajjad bi nafilatan lak asa an yab'asaka maqaman mahmudan wa min al-layl to ba di loru da orun maju tori temi fata'ajjad bi nafilatan lak wa gbedide o pa nafila kan asa rabbuka Allah roba to da an yab'asaka rabbuka maqaman mahmuda ire annabi ipo to wa e ma fun e eyan maqam mahmud aje pe teyan ba fe gban to tobi yo tin to tobi siwaju orun la like ju gbogbo wa ko seni ti fe ji lorun tin se kan be to ba le fi kale fo ba la ko sin to beere to ba la oni fun wa eyan rusin olon allah subhanahu wa ta'ala o tu joyo ape koda ninu oru yi na wa fi asaatul ijaba asiko to ga tun be le ninu oru yen saatul ijaba asiko gba duwa la yuwafiquha abdun min ibadallah eru kan ni se ko nga asiko yen illa stajaba la alahu ayafiki ala ogbo adua re lidhalika jaa fi ma'na alhadith as-sahih annahu subhanahu wa ta'ala pe allah bo te to bi laye re loke sama ke jembi to wa yatanazzalu ila sama'i dunya yo wa si sama aye fi kulli layla ni gbogbo oru fi sulsul akhir idameta gbeyin oru a ma so fun wa won se lelatul qadr leyin maghrib ati sha won ta mo le se lelatul qadr yin won laarin maghrib si sha la si laarin ago mesan sa ago mewa na la pa lelatul qadr wa se ba nabi se so fun wa niyan rara oni idameta gbeyin oru to ba ti e dide koda bo le lo masalasi dide nu le re allah wa ni ma so wi pe man yad'uni talani ti o pe mi fa astajibu la kindalun wa almin mustaghfirin sareni ti o wa forijin fa aghfiri la wa qala fil hadith wa hadha fi kulli layla oni yen o tun wa mo gbogbo oru ni a je pe oru ti lelatul qadr o tun wa ni won lele keji lori e wa min hadihi sallallahu alaihi wasallam ninu la no ojuse olodun ninu awon oru yi oni pe kana iqbali iqbaluhu ala tilawati alquran wa tadabburi aksar wa aqwa mimma kan o man je kika qurani re o man je popo lawa fa fi ro pe teyan ba lo kita ajut lodo awon ti won ma qurani ka awon ti won ka qurani si wa le ti tawa no gbo o lo lore tori pe nta nabi mo saba nse ju lo niyan tori to ba di mewa gbeyin jibril o wa laye yo wa si sama nigba ta nabi nbe yo ka qurani fun wa fis'am alladhi qubida fihi lodu ti annabi siwa se e meji ototo bayi ni jibril wa lo ka qur'ani fa annabi lati bere de gbeyin ki wa se tilawatan bas mo ka kagere bayi walakin tilawatan wa tadabburan allah tilawatan wa tadabburan annabi ka o tun ani ntolo nso nbi ni bo se wi ni ofi to so nbi ni nto fe ka se ni nto fe ka ma se ni be ni won se ka anabi ni mi o fura si nkankan nigbo ti le wa le meji mo ti mo yi pe la li shay in illa li qurb ajali mo ma pasi ko ti ku o la ye se kini o ti suma eyan ro sin olohun wa min adi fi hadhil ashr awahir ninu awon ise si sunna ojuse allah ti me wa igbeyin o na mi ni al i'tikaf anabi man koraro sibo si masalasi tori kini o ti sori ese be tori pe to ba wa nle royin royin ipari ija ibare da soro igbo bukata eni ije nkan mi o le je opo o le je omi isoru yen anabi o wa ku onle re yo de gare re koda a ma gbe nkan sun a ma gbe bi tent teyan ma nta bi net tenta olo ma gbe lowo o gbe lowo lodun kan okan nu awon ogoro nu awon ayawo re ti won jowo ara won na na ba gbe net jade bisan tati asegbe kan lo masalasi na nan tati anabi na awon eleyi nta safunu le awon eleyi o tun wa se lo ba ka bo se ka neti re nu pe to lodun yin gbe ti fe se bayi o
te eja se ba anything ba ni o wa ni o wa anything ba ni o ma wa ko ma wa anabi sallallahu alaihi wasallam ko ti tori nkan kan se be bi o je wi pe o nwa laylatul qadr anabi sanu hadis kato la lafia ni ba mu abila kiesi fa won to ma ro pe lo to la nabi ni e wa si o nkan ti o se pin 21 23 25 27 29 walaki ma dhalika anabi o ti tori aforu kakakale anabi ni uri tu won fi oru yen han mi wa unsi tu ha mo pada gbagbe re eyan ri pe o fe ka sise gan o fe ka mura o fe ka fi gbogbo elele eyan ri sin olohun lori le de ta ti e wa yi ta ba so pa need re pe ka ji loru sa need abate ni re awala need e julaye awala mo bi toro oro wa ori wa nborun re tori pe gbogbo re oro o ti e ye wa ko ye wa 2023 ki o to di pe won ma plan nta plan e ja gbe lo ba master planner oni Allah e ja so fun orilede isanu ira amil masakin war amna du'afa allahumma la tu'akhidna bima fa'ala sufaa minna allahumma la tu'adhibna bima fa'ala sufaa minna ona ma jawaya pelu tawon mu gonu o fe ma se ko si tawon yo fe se te ba gbo awon oro tin sele eru o si ma bayin wi pe boko haram bandit awon kan ni won ko won wole ah eru wa ba wa pe asaye kola wa yi pe awon kan ni won ko won wole awon kan ni won ko won wole ta wa le ni ti o gba wa illahu aya fun ni kan soso a je pe ta ba ti tori nkan fe be oba Allah subhanahu wa ta'ala o ya ka ti tori tin kan wa pe olohun sanu wa se ke fe le fe ko te wa ni ke fe ri o le te wa won na tin gbe ona won tin pete pero ete latara wi pe awon oni je ke de be so izan ta ba wa ni kankan ta lagbara to je pe pawo o fe jo wa loju pe pawo o te se won ni kankan o ya ka le pe rabbus samawati wal ard o ya ka le dira be so ba dada pe agbero ati sabosi sanu fun wa to ba tun ju bayi lo bo ni o se ri lodun to lo e wa won lodun ya mo ti te wa sele ko ti e ye wa ati fun yan lo njeje o fe le die esalama pe oba dada nbinu ni so to ka pada sodo re eleyi to wa le ju ni pe ka wa jawo ni bi n to ku de ka to eyan rusi olohun ke ale pada oro ta n ba lo oro itikaf o to be tori pa nabi sallallahu alaihi wasallam kama jaa wa thabata bi dhalika min al bil kitab wa sunna al qur'an lo gbe wa awon yo ni istikaf yin e ngba ti o ye e sa tun ma qur'an ka ni istikaf kan pe ni istikaf e ka qur'an na o wa ni qur'an 2 Surat al-Baqarah. So wa la wa ayamina ninu awon suwar to ba la ti so fun wa. Oni wala tubashiruhunna. Tale lawon ogun oru yen e le ma suma won obirin. Akadha fasara al-ulama. Ba pa kanu awon olumose tu fun wa ni e. Pe wala tubashiruhun. To ba te wa di mewa gbeyin, e yera fun obirin. Anabi ma yera fun awon obirin re. Ai tazala nisa'u. Yo fa won obirin re lele. Wa antum akifuna fil masajid ko so pe wa anta ire o wa ni wa antum atira ati gbogbo to gba fun e akifuna fil masajid lo to la ma pe gbogbo le wa be ta wa ta nikan se nko akifuna fil masajid ele koraro sibo si maslasi lil ibada fujo si ni o wa taa ati lati tele asi olohun wa dua ati lati lebe wa zikir ati lati ma se ranti re hadha al maqsud fi al i'tikaf wala nabi sallallahu alaihi wasallam ko fi i'tikaf lele titi to fi pada sodo ba deda sawon yin ori ka ni o to ya ka ma jeran ka ma ro pe abukata itin le bi ai ki lo fata nabi fi se i'tikaf ala wa sahaba lo bi pe ah yawo re gan bi pe soba ala o ti fori ese re jeyan ni ma akharta wa ma qaddamta ma qaddamta wa ma akharta ada yi to ti siwaju abe yi to ti seyin ni oba ala lo nti fori ese re je anabi da won lohun wi pe afalam akuna abidan shakura sami oni jaru ti o dupe ori tolo oba ala se fun mi ni baba wa ni to bere so ni le dupe fo ba dada ni iyan tumo wi pe awon ojo yi a gboro jo lo be a gboro fi mura beyin o ba ti wa le so itikaf ko ni da ko ma le se tahajjud
ko ni da ko ma le ko wa po pelu awon to lore ko un no lo jire be so ba deda ko ba la o le foriji abe ba la subhanahu wa ta'ala atemi atemi sa fi wa sinu eni kere ko jo ko ma sa yo ni si wa ko femi ateyin sinu eni ti o fi se ko gele la tol qadar tori pa awon tana won loju kokoro e po iyawa aisha radiyallahu anha kama akhraja imam bukhari fi sahihi oni iyawa aisha gba ta nabi ntenu moro laylatul qadr pe layla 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 iyawa ni mo bi pe ire o se olohun ti n ba ti e lo se kongasi ko yen ti n ba ti e lo tolohun saanu mi wa fi mi se kongasi ko yen kini kin fi be kini kin ma wi lasiko yen awon eyan le nbi awon won le nbi awon olugun pe kila nabi ni ka se lasiko bayi won ni bayi na se ara kila nabi ni ka se kin lo ni ka je kin lo ni ka mu igba wo lo ni ka duro igba wo ni ka joko iyawa aisha mo ke una o se ha quran o se mo afkar dada amu wa bi oko re ka le keko latare pe tin ba se kon gas ko ye kini kinwi anabi ni ko mo so pe allahumma innaka afu tuhibbul afwa fafu anni hadhihi al afkar adua yi iranti oba dada yi a ma wi ni gbogbo igba ba'da kullu dubr as-sala leyin gbogbo orun atta fi sujud alewi ni forikale wa indal qiraa wa min al-layli wa indal kunut gbogbo ela ma se kini a ma wi lawon asiko yen latara pe anwaanu anwa ike anwa foriji amabo anwa mojupo re oba ala masa foriji won olohun masa sanu wa allahumma innaka afuwun tuhibbul afwa fafu anna irhamna fa anta bina rahim wala tu'adhibna fa anta alina alqadir waltuf bina fi ma jara bi almaqadir anta maulana fa ni'mal mawla wa ni'man nasir allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana irfa maqtaka wa ghadabaka anna ya rabbal alamin qumu ila salatikum yarhamukum.